ìyàwó ọ̀wẹ́wẹ́ o. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. Wọ́n ti jọ máa tẹ́jì oyè gbígbé o. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. Olùkọ́ bí Fẹ́mi nínú Bowale o. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. Wọ́n ti jọ máa tẹ́jì oyè gbígbé o. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. Oníbà bímọ mi kà bá kọgún o. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. Ọlọ́yà dúdú ọlọ́yà pupa. Ìyálẹ̀ sọ́ọ̀bẹ. He has about 7 wives and more than 30-something children. Láyé Aláwẹ̀ àná, Abademile Kábíyèsí of blessed memory. He was a very close friend of my father. Mo rántí bó ṣe máa jìjọ ń jókòó tó máa ń deliberate lórí ọ̀rọ̀ ìlọsíwájú Ìlàwẹ̀. Gbogbo ìlú yíyan pé ìwọ la rí gẹ́gẹ́ bí kánsẹ́lọ̀, òun ló ṣe kánsẹ́lọ̀ lẹ́ẹ̀kínní. Ìgbà tó tún pé wọ́n tún padà síbẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún padà síbẹ̀ lẹ́ẹ̀kẹta. Yẹ pé tó bá yẹ pé èèyàn tí ò ṣe dáadáa ni ìlú ò lè máa yàn pé kó lọ síbẹ̀. Òun fún àlọ́ wá pé ilé tó ṣe náà tó kan tó wẹ́lómi tá máa ṣe. So ẹni tí ìlú fẹ́ràn ni tó dẹ̀ lóòótọ́. Bàbá Lucas Àfúyẹ́ ó ṣe gidigidi méje, ó ṣe yàyà mẹ́fà, ó ṣe fónílé, ó ṣe nílùú Ìlàwẹ̀, ó ṣe ládùúgbò Òkèbẹ́dó, ó ṣe ní Nàìjíríà, ó ṣe ní Èkìtì, kò síbi tá a ti mọ̀. He's a father, let me just put it that way. He's a mentor. Of course, personally, he's one of those people that propelled me to be what I am today, because I remember in those days, in my secondary school days, especially in my primary school days, if I come third this term, my dad will said, you've done well. Even if it is not third, if it is fourth or any position, my dad will say, you've done well, don't worry. Next time, in the next term, if you come, say third, you now come second, I will kill a fowl for you. And of course, when I have to go home, go back to school, make sure I did everything humanly possible to make sure I increase that position. And of course, if I come second, my dad will not renege in that promise. He will kill a fowl definitely and give it to me. I ensure that I ate the head and the 2 laps. Multimedia concepts, media with passion. Akogun òkìkí ọlọ́jàrọ̀ ọ̀nà ọbẹ̀ sọ́rọ́sọ́rọ́ sógun ọmọ olódò àfìríbù jí ọkùnrin jí òjì bẹ́ẹ̀ láre jẹ́kùn ọba rẹ̀ jẹ́kùn ló máa kò sọ́n sọ yan lógún ẹ kárí òyìn àdàgbà òyà kúnlẹ̀ àbáni o ọmọ ẹ̀sọ́ orí egúrú kèé sòkò fọ́ kìrí ọmọ ẹ̀sọ́ ọlọ́ta rẹ̀ mí ègìrì òkè ń báyà mo kúlẹ̀ sọ ọlọ́ta náà yín mò kógún ọmọ àgùntàn mọ́sẹ̀ gbèrègè kàn mí lọ́ta ògiri olúlé àbáni ní kárí o ìyá kúnlẹ̀ àbáni o ó wá lọ rí yẹjú òkè lókè náà ti ya òyìn ìyá àdàgbà iṣẹ́ o ikú náà ó kété Òkèbẹ́dó lónìí o. Nǹkan tá à ń ṣe lénìí a fi ń ṣe ìrántí bàbá wa Chief LB Akomolafe tó kú ní bíi 30 ọdún ó lé méjì sẹ́yìn lénìí ní àyájọ́ èní, that is 26th of August 1993 ni bàbá yẹn tó ṣolóògbé. So gbogbo àwọn ọmọ ẹ̀ tó wà ní Nàìjíríà bí tó wà nílé tó wà ní òkè òkun, especially àwọn tá a jẹ́ elétò ìlera lára àwọn ọmọ ẹ̀ tó ti di dókítà tó ti di nurse, àwa la rò pé ó yẹ ká ṣe kínní ilé ní láti fi yẹ bàbá wa sí, torí a rí pé ẹni àlàáfíà náà ni. So lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa a máa sọ̀rọ̀ fún yín nípa ẹ̀jẹ̀ ríru tá a rí pé ó kọ́mọ̀ ó wọ́pọ̀ láàrin àwọn èèyàn dúdú. A máa sọ̀rọ̀ nípa ìtọ̀ ṣúgà tá a rí pé ó wọ́pọ̀ láàrin àwa èèyàn dúdú. Then a máa sọ̀rọ̀ nípa malaria, ibà tí a rí pé ó wọ́pọ̀ ní àárín àwa èèyàn dúdú náà nítorí pé tropical area láwà, àwọn ibi tí ẹ̀fọn tó ti lè dàgbà ibẹ̀ ni a wà. So ọ̀nà àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn la máa ṣe àyẹ̀wò ẹ̀ níbi ilé ní. Ẹni tó bá níbà wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á fún lóògùn lọ́lé. Ẹni tó bá nítọ̀ ṣúgà wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á fún lóògùn lọ́lé lọ́fẹ̀ẹ́ ni o. Then tá bá ti rí wọn tán bí, a lọ sí ọ̀dọ̀ àwọn dókítà tó wà ń bí. Àwọn dókítà wa ni àwọn tó wà ń bí. So a dẹ̀ ti ṣe tó yẹ pé nǹkan tí èèyàn kan bá ń sọ ẹnìkejì ò lè gbọ́. So a máa nídà tí ká free láti pé ká bá wọn sọ̀rọ̀. Ẹni tí nǹkan tẹ́ni tó wà ń bí báyìí ń sọ báyìí, ẹni tó wà ń bẹ́yẹn ò ní gbọ́ dẹ̀. Ṣé ọ̀nà tí a bá ti wá kúrò ń bẹ̀ tán, wọ́n wá fún wa níwèé pélébé tá a bá lọ fi gba oògùn ọ̀fẹ́ níbẹ̀ yẹn. So bá ṣe arrange ẹ̀ nìyẹn, tá a bá ti kúrò ń bí, a lọ síbi, tá a bá ti kúrò ń bí, àwa sọ́dọ̀ àwọn dókítà, tá a bá ti kúrò lọ́dọ̀ àwọn dókítà, àwa lọ síbi tá a ti fẹ́ lọ gba oògùn ọ̀fẹ́ láti bẹ̀yẹn àwa máa lọ lé wa. Lọ́ra mi ò lè ya gan, ó ti tó sùn mẹ́ta mo ti délẹ̀. Òní ló péjọ 6 mo ti jẹun mọ́. Ẹ̀rọ mìíràn jíjẹ, ebi dẹ̀ pa mí.
pé sùn gbogbo wọn ní sáálí sájọmọ mi ọ̀nìyàn gidi ni èmi rán lé gẹrù ẹ̀ bàbá ni mo jẹ́ èmi lé gẹrù àbáhùn lùgbà ayé rẹ̀ títí dé ọmọ rẹ̀ pápátá ìṣẹ́ olùkẹ́ ẹ̀bọ̀ mi pé tí ọmọ rẹ̀ àná mọ̀ mi pé júlọ̀sọ̀ ọba mọ̀ mi dáadáa ni mo gbé dí fún gan pé mo dẹ̀ wà láyé mo wà láàyè pé ọmọ rẹ̀ hàn tí wọ́n dẹ̀ yarú sí a gẹ́gẹ́ bí nǹkan ṣe òní jẹ́ mi ká dúrà tẹ̀ ọlọ́sẹ̀ pé gbogbo àdúrà bá ti ṣe fún adé rí bẹ́ẹ̀ olóòlóòdù ara jẹ́ gbà àṣeyọ náà ṣe o hàn lórí àṣetì kàn àárín láàárọ̀ lọ́sàn-án lálẹ́ mọ́tò rán àyà jáàmù àárín bá ti ṣe àdẹ́rọ̀ ọ̀nà gbégbà. ọ̀rẹ́ mi orí fọ́ mi àgbọ̀kadà ìsẹ́mi ò lè jẹ́ ń bọ̀ mi àti dámi lóhùn lè ti mú oògùn kò mí dáadáa ẹ ṣàyẹ̀ omi ẹ yẹ ẹ̀jẹ̀ mi o ẹ sùn fọ́pá mi ẹ kàn gbà kọ́bọ̀ kété oògùn kan mú kò mí gan tó rí sí mẹ́rin á gbé lọ́mì ọ̀fẹ́ náà mú kété mọ́ gbàdébé kò mí àbára ni l'Ókèbédò ayé rẹ̀ sùn iye ẹ̀jẹ̀ yẹn ní jẹ ọdẹ ìran ni lọ bó ṣe ra kòkó bẹ́ẹ̀ lè mí ìran ni lọ kò mí ó kò ní ká mi ara kòkó ilé sùn gan ènìyàn ayẹ ní l'Ókèbédò gbọ́lọ́ kété Òkèbédò mọ̀ gbọ́ nílọ Ọláwẹ̀ gan mọ̀ gbọ́ nílọ ebírẹ̀ gan mọ̀ gbọ́ nílọ ìlípẹ́ gan ènìyàn ni ọmọ rẹ̀ kò dé lórí òye rẹ̀ bá dé tí pẹ́ gan ó dé tí ṣe dáadáa ọmọ kò gbé yí kalẹ̀ ọmọ àsánkó wọn kò sọ jù yí gan ọmọ àṣẹkù wọn iná ṣe gan ìyìnà gan àbàjẹ́ òṣèṣì méje yìn àbá àbàjẹ́ ìyìnà àbàjẹ́. Bàbá dáadáa ni bàbá tó tọ́ ọmọ rí báyìí bàbá tó tọ́ ọmọ dáadáa ó dẹ̀ jẹ́ disciplinarian ni bàbá wa. He doesn't tolerate nonsense. He will hit the nail at the head. Kì í ṣe báyìí kan wọ́n ṣe ń gbè sẹ́yìn nìkan táwọn ọmọ ẹ̀ bá ń jà á pẹ́ anybody sẹ́yìn síbẹ̀ ní ìwọ ló jẹ̀bi ìwọ ló jàre á sọ ìwọ tí ò bá dẹ̀ gbọ́n kó dẹ̀ kì í bẹ̀rù ó dẹ̀ wọ́n ń gbé lórí ọmọ ṣe wàhálà ìrí ọmọ. He's a prominent man. When you say tó bá dé gáràjì Ìláwẹ̀ tó bá ti sọ pé ó ń béèrè Akogun kò sí anybody wọn ní béèrè pé a máa mú ẹbọ nílé wa straight ni oyè tó jẹ náà lèmi náà tó jẹ yìí. So he's a very popular man. He's the first man to ra mọ́tò ní private car níláwẹ̀. He's the first person to confirm Alushe marriage ní Kale church. He's the first among equals. I think he came about 50 years ahead of his time. He was a kind of an embodiment of good. An embodiment of good. When you say anything good is an embodiment. Yes, you know you wà kó má ní shortcomings here, but ọdọ abẹni pé goodness to overshadow shortcomings here. He lived a very good life. He was a policeman. He was a school proprietor. He was a politician, and name it, he was a successful businessman. He has an estate within the town. That we could see where consisting of about 100 and something rooms. So he's the first person among his age group to call Okebedo Ilawe in 50s. At the age of 30 something, the millionaires at that time. When you talk of millionaire, at the age of 30 something years, the millionaire. So it's a in fact, I make sure me do pé mo tún pè mí l'Akogun because when my father was alive, I was Akogun. He believed pé where ẹnìkan tó yẹ pé just like it's synonymous with general in the army nígbà yẹn. À ń fojú wọn pé ẹnìkan yẹ pé Akogun lélẹ̀ in fact àwọn inú mi dẹ́rù pé mo joyè ẹ̀. He has lawyers, he has businessman, he has children abroad. Kò sí all the world kò síbi tí ò lọ́mọ sí. He has children in Ghana, he has children in UK, Canada and US, California. So that's all one spread across all spheres of life, all spheres of education. Kò sí ọmọ dádì wa tí ó kì í ṣe graduate with all modesty. Kò sí ọmọ dádì wa kankan lápáta tí ó kì í ṣe graduate. Mo máa bẹ̀rẹ̀ látòrí hypertension. Kí ló ń pè ní hypertension? Hypertension ó jẹ́ ìfúnpá gíga, òun ni à ń pè ní, a mọ̀ pé ìfúnpá gíga náà là ń pè náà ní Yorùbá tẹ́lẹ̀. So kí ló máa ń fa ìfúnpá gíga yìí? Ẹ̀jẹ̀ wa àti iṣan wa ló yẹ kó máa gbé ọkàn wa àti iṣan wa ló yẹ kó máa gbé ẹ̀jẹ̀ lọ sí àgọ́ ara wa tó kù. But sí prayer tó bá ti fi ń gbé lọ yẹn tó bá ti fast jù, ó ní prayer tó yẹ kó máa bá lọ, but tó bá ti fast jù òun ló máa ń jẹ́ kí ìfúnpá wa lọ sí òkè. Téèyàn mi bá ṣe ìfúnpá lẹ́ẹ̀kan, tí bóyá ìfúnpá ẹ̀ lọ sókè lẹ́ẹ̀kan, BP wa dẹ̀ ní tó bá sì ń kọjá, tó bá sì wà ní 140/90 sí òkè, ìfúnpá èèyàn ga nìyẹn.
bọ́ a lè ṣe ìyẹn lẹ́ẹ̀kan tá a bá ṣe ìfúnpá wa lẹ́ẹ̀kan tó bá lọ sókè a lè fi ìyẹn sọ pé nìyẹn ní hypertension at least èèyàn máa ṣe lẹ́ẹ̀mejì ṣé nǹkan tí mo sọ ṣóyé wa tá a bá mọ̀ pé a ní ìfúnpá gíga ẹlòmíì báyìí máa lọ sí hospital ó máa ṣèfúnpá ẹ̀ á bá ṣèfúnpá ẹ̀ á tẹ̀sán ọ̀hún lè fi ìyẹn sọ pé ẹnìyẹn ní hypertension á ṣe lẹ́ẹ̀mejì kó tó lè sọ pé ìfúnpá ẹni ń lọ sókè tí ìfúnpá yẹn bá lọ sókè lẹ́ẹ̀mejì a ṣe lè wá sọ pé ẹnìyẹn ní ìfúnpá gíga méjì yẹn dẹ̀ ni ó gbọ́dọ̀ jẹ́ 6 hours apart. Ó yàtọ̀ sí eléyìí tá a kọ́kọ́ ṣe bóyá a ṣe ìfúnpá wa báyìí ó jẹ́ bí 140/90 ọ̀kọ́ jù bẹ́ẹ̀ lọ tá bá fẹ́ wá ṣe míì ó gbọ́dọ̀ jẹ́ wákàtí 6 síra so after wákàtí 6 yẹn tá bá wá ṣe míì tó sì lọ sókè a ṣẹlẹ̀ wá sọ pé nìyẹn ní hypertension bá wọn míì tó bá ti lè ṣe ìfúnpá yàn lẹ́ẹ̀kan báyìí alẹ́ nìyẹn sí hypertension irọ́ o ẹ gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀mejì kí èèyàn tó sọ pé èèyàn ní hypertension so mo ti sọ àwọn àpẹẹrẹ tá a lè rí tí ìyá bá ní àbí bàbá lè ní ọmọ náà lè ní ṣó yé wa àwọn nǹkan tó lè fa hypertension ni mò ń sọ fún wa yìí o family history tó bá ti wà ní ẹbí wa ọmọ náà lè ní tí ìyá bá ti ní àbí tí bàbá ní ó lè má jẹ́ àwọn méjèèjì ó lè jẹ́ èèyàn ló ní ọmọ lè ní téèyàn bá dẹ̀ tóbi jù tó sanra tó wà obese ó làwọn olóyìnbó máa ń pè ní obesity téèyàn bá tóbi ó lè jẹ́ kéèyàn ní hypertension ṣé nǹkan tí mo sọ ṣó yé wa báyìí then àwọn tó bá mu sìgá tó bá mu ọtí ó lè jẹ́ kéèyàn ní hypertension. Bàbá wa ni and I'm the first child of Akomolafe generally and the olórí ẹbí as at today. Ẹ̀yin náà rí báyìí ìgbé ayé wọn jẹ́ nǹkan tó lágbára tó dẹ̀ kọ́ wa lọ́gbọ́n púpọ̀ òun láwọn fi lè gbàgbé wọn tó bá gbẹ́ni tí ò níwà sọ́mọ tàbí tí ò tọ́jú aya àbí tí ò ṣe nǹkan tó yẹ kó ṣe àwa ọmọ àní ní táyà fún ṣùgbọ́n ó jẹ́ bàbá tó tọ́ wa sọ́nà tó tọ́ wa sọ́nà tó yẹ tó lè fi wá lé ọ̀nà tó yẹ ká rìn òun la fi ń ṣe ìrántí ẹ̀ ní every year it's now 32 years tó ti kú táwọn ọmọ yẹn ẹlòmíì kú lọ́dún 3 4 5 táwọn ò rántí ẹ̀ mọ́ ṣùgbọ́n bàbá kì í ṣe akíkanjú èèyàn dẹ̀ ni jagunjagun èèyàn olóyè pàtàkì dẹ̀ ni láàrin ìlú nígbà yí ẹ̀ ìlú dídí yan àwọn tí wọ́n fún ìwà rere àti ìgbé ayé rere tó ń gbé àti àwọn nǹkan rere tó fi lé wa lọ́wọ́ pé bàbá sí ọmọ tó la fi ràn kò sọ́mọ tó tanù kò sọ́mọ tí ò tọ́jú tó làwọn náà fi lè pé títí dáadáa la máa ṣe àwọn ọmọdé wa àwọn unborn baby náà wọ́n á máa ṣe lọ tí o bá ṣe ń ṣe nìyẹn torí bàbá wa yẹn bàbá tó kò sẹ́ni tí ò mọ̀ gbogbo Ìlàwẹ̀ láyé pé Akomolafe Akogun is a very popular man and well respected man as far as Ilawe is concerned. Chief Lucas Adebowale Akomolafe happens to be my father. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo jẹ́ kan nínú Akomolafes. I'm proud of him. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ anywhere anytime any day. Inú mi dùn pé mo jẹ́ ọmọ bíbí inú bàbá tá à ń ṣèrántí ẹ̀ yìí because he was a very powerful man when he was alive. Highly influential, very, very powerful. He knows how to handle things. Tí mo rántí ngbà yẹn, gbà tí mo ṣì kéré, Àbáláwẹ̀ Àbádáwẹ̀ Adémilẹ̀ká, Àbákọ́gún, ẹgbẹ́ yìí, wọ́n á dẹ̀ yìí jọ sọ bí Ìlàwẹ̀ ṣe máa progress. Inú mi dẹ̀ dùn pé kò sí níbi tí Ìlàwẹ̀ lójú òní kọ́ mọ́ ló láwẹ̀, kò síbi tí mo ti máa ń proclaim ara mi as one of Akomolafes táwọn èèyàn máa ń sọ pé àìmọye yorùbá family múrìn kò àwọn ọmọ family méjì lóore ló Láwẹ̀ kà yín mú sí ọ ọ̀ọ́kàn àbẹ́tọ́lù ọ ṣùgbọ́n kété mo ti wí ọmọ Akogun Akomolafe l'Okebedo nímèrè inú mo máa ń gba yìí gan àwọn pé àbárẹ̀ ṣe dáadáa àbárẹ̀ lórúkọ kan dá sílẹ̀ tó jẹ́ nǹkan tó múnú mi dùn tó bá máa ayélujá ó gbá Akogun Akomolafe àná òun ní ya bí mi ipasẹ̀ rẹ̀ ni màá gbà á sáyé inú mi dùn láti dórúkọ mọ́ wọn lára abamilẹ̀ṣọ́ Ègìrì òkè ọmọ olóyìn ọmọ bísókè ẹ̀rùn kínní ọmọ ní bọ́bọ́rọ́ tàṣùdì kùkú lókè òyìn ọmọ àti tẹ̀rẹ̀tẹ̀ ogbó èkó onísàsì òjò pa Akogun elépè òjé aṣọ̀rọ̀ bíbọ̀ ẹ̀dùn òrùpápápá òdì ìmọ̀dò akọ̀rúsà àbí kẹ̀kẹ́ lẹ́rùn Akogun ní bá ní sùkọ́ mọ̀bọ̀ ìtìní lẹ́rùn ẹlẹgbẹ́ kan dìbà àmọ́ kan sí ìfarúgbọ̀n àyà rẹ̀
ẹlẹ́gbẹ́ lè rà ní jẹ́ ọ̀run rẹ̀ rè o. The outreach is to commemorate the legacy left behind by our dear father, because we believe during his lifetime is a loving person, a person that believe in welfare and well-being of not even his children alone, but the town in general. So we are using this medical outreach to prove a point to Nigeria, to Ilawe people that Chief LB Akomolafe has not died. Of course, he lives on because majority of us that he has trained, as a medical personnel and non-medical personnel, we are using this to commemorate him, and of course to let people know that the legacy lives on. So I will now tell you, okay, Dele, turns the time to umbo, turns the shepo kini, Matu the same thing for it. We just increase the promise a bit for me. So I will go back and make sure I did everything humanly possible and increase my position. So gradually like that, he has been keeping the promise. If he tell you that I will buy a cloth for you, he will definitely buy it. So has been a person, has been a propeller behind what I become today, as far as I'm concerned. And of course, when I started writing JAMB, for example, if I score like 190 something daily, if you can beat your cutoff mark next time, he will do something for that. He will do it definitely. So it has been my the brain behind my success story. Nígbà ayé Lucas Akomolafe, ó ṣe èèyàn pàtàkì l'Okebedo, ó dẹ̀ máa tó Okebedo sọ́nà. Kò sí nǹkan tó Okebedo ṣe nígbà yẹn tó jẹ́ pé òun la lídìí wọn. Ìlọsíwájú kó lọsíwájú bá bá ṣe l'Okebedo ló ń ṣàgbára torí rẹ̀. Ó dẹ̀ ń tráì. Ìgbà tó dẹ̀ ti kú náà, àwa ti lùsì àwọn ọmọ ẹ̀ gan fúnra rẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe ojúṣe ẹ̀. Tó lóyè Akomolafe jẹ́ èèyàn pàtàkì l'Okebedo. Ipasẹ̀ tó ń fi sílẹ̀ rẹ̀ làwọn ọmọ ẹ̀ tẹ̀lé báyìí. Akomolafe láíláí títí ká ìyá mi àparẹ́ kò sí tó lè mọ̀ pé ó nípa níláwẹ̀ àsìkò Okebedo. Ó nípa níláwẹ̀. Aláwẹ̀ nígbà yẹn kò lè ṣe kankan lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni àdúgbò ìwọ kò ṣe kankan lẹ́yìn ẹ̀. Torí ó pẹ́ tó ti kàwé, ó dẹ́pẹ́ tó ti rí nà, ó pẹ́ tó ti mọ̀ nìyàn. So ló máa kó àwọn èèyàn jáde. Ó nípa níláwẹ̀ o. Inú mi dùn pé àwọn ọmọ ẹ̀ wọ́n tẹ̀lé ìlànà tí bàbá wọn mú sílẹ̀ torí pé bàbá wọn ṣe dáadáa. Àwọn náà dẹ̀ tó bẹ̀rẹ̀ láti máa ṣe dáadáa. Àdéhùngbà ládùúrà pé ìlọsíwájú àtúbọ̀ máa bá wọn, àtúbọ̀ máa tẹ̀síwájú nínú ìlọsíwájú tó ń ṣe. From Okebedo, well, even in his lifetime, everybody believes my Chief Akogun is the head of Okebedo because even at the Udiogunya where all the chiefs meet, like they are doing today now, in this Udiogunya they meet every 8 days. So tọ́ba débẹ̀ tí dáàdi mi bá ti gbogbo èèyàn bá sọ̀rọ̀, tí dáàdi mi bá ti sọ̀rọ̀, that is the end of ibẹ̀ náà máa close gbogbo ọ̀rọ̀ yẹn sí. So, and of course he was a former councillor, 2-term councillor. Of course he was returned unopposed. Lẹ́ẹ̀mejì, nobody contested with him. Politically he's a genius, and of course throughout his lifetime he was one of those people that bring national politics that everybody enjoy in Ilawe. In Ilawe today, of course in Ekiti State, in Yoruba land. He was one of those people that believe in national politics. They will continue to tell you that I won't do a regional or a local politics. My dad did not do it. My dad was a secretary of MPN for a very, very long time. He was a chairman of MPN for a very, very long time. And of course, in 1979, throughout that time, he was the chairman of the party in the local government. All the meetings in the Southwest will be held right where we are in this place. That was a big store where I'm standing. That is where all the political bigwigs of national party MPN will meet and decide the fate of Ondo, even Ondo, then Ondo State. They will decide the fate of
Ekiti Southwest on this land. Of course, Ilawe of Ilawe, the then Ademileka Adeyemi will not sleep without seeing my dad every day, except my dad travels. I can categorically attest to that because I was not young then. It's either my dad went to him or he leaves the palace to come and see my dad before sleeping every day. And of course, there is a very good story that my dad told us, that when Ilawe became king, late Ilawe became king, Ademileka, he was riding, or he has no car, and of course it was my dad. My dad was the brain behind mobilizing all. They call them Sawyer in those days. People that I want to mangegi, I want timber contractors. So my dad mobilized all of them and asked them. And told them. I gave them a directive that it is £1. So daddy mi ló gba owó yẹn lọ́wọ́ àwọn Sawyer yẹn gbà yẹn. He collected that money and made sure that ó ra mọ́tò fún the first car tí Ilawe ló ń gbà yẹn. Owó tí daddy mi gbà through his brain, through his initiative ló fi ra first car fún Ilawe ń gbà yẹn. And car yẹn ó sì wà nínú ààfin up till now. It's still there as that everybody can see in Ilawe. So I'm saying it categorically now and in the public that it was the brain. My dad was the brain behind the purchase of the first car for late Ilawe of Ilawe. Unity. Unity. My dad was into a complex polygamous family. Organized, let me put it that way, organized a complex polygamous family. But I can tell you categorically today that all of us, all the 7 children, all the children of the 7 wives are one. And that is one of those things that we are witnessing today. Every one of us. I can go to anybody's, in those days I can go to any of the wives' house and eat. If my mom did not give me food, I can go to the other wife's house and eat freely without even thinking, without even blinking eye. And up till now, all of us can still go to anybody. If I want to go to anybody's house now, I go there, I sit down comfortably and eat without thinking of anything. Then, if there is any that one wife is fighting the other wife, then it doesn't concern the children. We will not even, nobody can even tell me that my mom cannot tell me that because so unity. My dad did that. It was a very great legacy because we have so many family. And as you can see today now, we are going to it on, of course, today. One of the legacy because in those days, on December 25, that might make sure every one of us, wherever you are, you must gather in that place and we eat in one pot. December 25 ọjọ́ ọdún kékeré àbí kẹta ń pè ní ibì kan ojú kan láti jẹ. Ilawe Akomolafe, ọkọ mi ní í ṣe. Ọkọ mi ní í ṣe. Lóògbé kan ọkọ mi ní láyé. Akogun. Ó ti rẹ́yìn ọ̀kan kókó kiri lọ́nà ọkùnrin. Iná sọmọ gan. Èyí kẹ́ nínú òyìnbó lánàá ṣe tọ́jú mi. Èyí kẹ́ ládó gan ọmọ ìyàwó ra kà ẹsẹ̀ fẹ́ ọmọ kóró. Kẹ́ ládó
aṣọ kò gbé yánu ní gbọ̀dún àwọn ọlọ́gbọ́n ẹgbẹ́ rírà. Ọláìwọlá ẹ ṣé o. ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ní mèrè ibi kẹta náà bíi ilé àbàmì àwọn ó sì gbé sí àjẹrẹ dáadáa gbogbo ọmọ ìjẹ àbàmì náà kó kété ọmọ àbámọ́ra pátápátá ọmọ ìjẹ ní gbogbo wa nílé Kọ́mọláfẹ́ àlọ́mọ bàbá torí ìyàwó mẹ́jọ ni bàbá Kọ́mọláfẹ́ ní ṣùgbọ́n gbogbo wa la kóra mọ́ra àjẹ ọmọ ìjẹ kà ṣe ìkan ṣoṣo àṣẹra ní ọmọ ẹnu ẹ̀ ọ̀sá ìkan ṣoṣo la ṣe tí ìfẹ́ wà nínú wa bẹ́ẹ̀ ni ọdọọdún lè ṣọdún fún wa tá a dáṣọ fún wa àtọyà àtọmọ tá a dáṣọ fún wa tá a jẹ tá a mu tá a máa jó tá a máa yọ̀ bàbá Fúyẹ́ ó tíráyì ó dé ṣe akọ̀wé ẹgbẹ́ òjòyè Ìláwẹ̀ títí tí ó dé ṣe kásílọ̀ ó ṣe dáadáa nínú Ìláwẹ̀ òun ni ẹ̀sọ́ ọdọ́tẹ̀ ìjìròkè ọmọ olóyìn ní bọ́bọ́rọ́ ta sùn dínkùkù lókè àmì títí kèé sóhun òwò agbanigbọ́rọ̀ ọ̀làlẹ́ lápẹ̀nú oróró sàbàlẹ̀ pẹ̀ bá ní kò ní òkúta èrúkọ tàbílẹ̀ ẹja níbi yẹ̀dẹ̀ ẹ̀bẹ̀dẹ̀ lọ́kọ̀ òyìn káde ò dá fún ọ o ọ̀run rẹ̀ ire o ayé rẹ̀ sún ọ̀run rẹ̀ sún ọ o kó dúró tì á o kẹ́mi rẹ̀ ké dúró tì á ọ yẹ òkètèrè ọmọ àbá ọmọ ìjẹ rẹ̀ láàṣẹ ìyìn rẹ̀ o fún mọ́sí á o kásùlédè ire o kásùlédè ire o. ọ̀rọ̀ bọ́dẹ̀ yẹ̀yẹ́ adẹ́yẹ lérà bọ́jà o. ọ̀rẹ́ lérà bọ́jà o. ọ̀rẹ́ lérà bọ́jà o. ọ̀rọ̀ bọ́dẹ̀ yẹ̀yẹ́ adẹ́yẹ lérà bọ́jà o. onílọ̀jà ọlọ́mọ màá rìnà kórè. onílọ̀jà ọlọ́mọ màá rìnà kórè. onílọ̀ọdún bàbá àrìnà kórè. onílọ̀ọdún bàbá àrìnà kórè. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. arúkọ̀rà máa gbẹ́ o. arúkọ̀rà máa gbẹ́ o. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. omi gbìdé ọ̀bọ̀ dìde lulẹ̀ ìyẹrẹ o. omi nígbẹ́ arúkọ̀rà máa gbẹ́ o. Ure ni mo pín orí mi ẹ̀mẹ̀ pé mi mọ̀ yá o. Ure ni mo pín. Ure ni mo pín orí mi ẹ̀mẹ̀ pé mi mọ̀ yá o. Àmín. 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 Ure ni mo yàn orí mi ẹ̀mẹ̀ pé mi mọ̀ yá o. Ure ni mo pín. Ure ni mo pín orí mi ẹ̀mẹ̀ pé mi mọ̀ yá o. Ìyálẹ̀ sọ ọbẹ̀ sáwù kóró mú dá pàríkó. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Pàríkó. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Wọ́n ti jọ máa tẹ́jì oyè gbígbé o. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Kòrò bá ti fẹ́ mi ní mo bọ̀ wálé o. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Ọlọ́yà dídùn ọlọ́yà pupa. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Ẹ̀rọ èmi ìsúndé o. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Ìjọba orí iṣẹ́ àwọn mòré ní o. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Ọlọ́yà dídùn ọlọ́yà pupa. Ìyálẹ̀ sọ ọbẹ̀. Òní lọ bí a. Kọ́mọláfẹ́ òní ojú màmá rẹ̀ Òní lọ bí a. Kọ́mọláfẹ́ òní ojú màmá rẹ̀ olùpèpè àrẹ̀ o. Àdìóyá èrè. Olùpèpè àrẹ̀ o. Àdìóyá èrè. Okebedo Multimedia Concepts. Media with passion.